See me, my sister. Wàláì. Valentine ọdún yìí. Your frustration. Ìwọ tán bá ra Indomie múrí márùn fún. Ọ̀yà àtẹ́wọ́kọ ọgbà jẹ́ẹ́jẹ́. Má lọ máa fọkàn sí pé olólùfẹ́ rí ọgbẹ́ ọjáde níjọ́ Valentine yìí o. Sọ gbọ́. Olólùfẹ́ tó ti tò sí di ATM látọjọ́ méjì tí òrùwó gbà. Bọ̀ wá ń wò pé yóò ra fúláwà wèrè kan fún ọ. Kò sí fúláwà fún Valentine lọ́dún yìí o. Sọ yí o. Valentine ọdún 2023 náà pè ní Frustration Nigeria Valentine. Olólùfẹ́ tó o bá kọjá yìí ara ẹ jù. Ìgbájú lọ jẹ lọ́jọ́ Valentine o. Ara ń kan gbogbo Nàìjíríà o.